بارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. أدعوك فلوبا. Olonko sale kun ikati be fun annabi Muhammad sallallahu alaihi wasallam ati gbo awon ara le awon sahabi annabi ati gbo olutelela na won jo fi dijo gbende alqiyama abi olon subhanahu wa ta'ala gbo abati wa nbi na ati gbo awon maya wa nbi ti won ba wa na olon maya ni kokan wa na o kuro ninu ijo lori re yi o Allahumma amin. Moki awon imamu wa mashallah si wa nbi Olorun san ile san dada gbo gbeyanju yin li ilahi kalimatillah ati le jojo pe oro tolorun ni o ma leke ka won eyan o si gbagbo yesin won lori ona tolorun o ba fe ati to fi ran annabi Muhammad sallallahu alaihi wasallam oluwa ba fal baraka si gbeyanju yin olorun o si gba gbogbo elesin fun yin ko wa ni je ko re yin ati gbogbo awa jamaana nti yo wu me ke fi ran ra mi leti ke se fi ran yin jamaana leti laaro toni on hadith annabi Muhammad sallallahu alaihi wasallam no hadith annabi ni akmalul mu'minina imana ahsanuhum khuluqa akmalul mu'minina imana ahsanuhum khuluqa annabi le re ni ti fi pe ni imani ju Allah masa se gbogbo ani mu'min ni ododo ama o imani o si ni level kan na o ajura wa lo o bi asa yoba wa ni ti ijakade ko be na la ajure ni lo ni bi nigbagbo solohun oba itelase re ijina sin to lohun ofe ama nabi ni sallallahu alaihi wasallam ere ni ti imani ti e to peju inu oga ni o ninu awon olugbagbo ododo won le nti wa re da e ma wo annabi o pe ni je nkerun ju sallallahu alaihi wasallam ara imani nani ko gbe ni tin gbawe ju elomi gbogbo ojo aye re bo ba gbawe loni yo sinu lola yo tun gba lotun la gbogbo e na da amo ni nti oluwa fe ka annabi o fa yo fun wa te wi bayi sallallahu alaihi wasallam ni o peju ni imani ninu yin eyin mu'mini won le ni ti wa re da o e dapo e omo ya minu islam e je awo ye soro annabi Muhammad sallallahu alaihi wasallam ka wa fi wa bo la wa muslimi o di o ni yi bo la ri bo la wa muslimi nigeria ri bo la wa muslimi ile yoruba ri ati gbogbo ibi to nkaluku ba ngbena annabi la yantiqu anil hawa in huwa illa wahyun yuha annabi soro fenu eleina mbenu ntolo ni owi ni o si gise fe mi pelu yin sallallahu alaihi wasallam iwa dada enu nti baba bara wa sododo oro inun ta safe ku re lopolopo gba lopolopo aye pataki julo laujo ti wa yi awujo nigeria awujo le yoruba o le ri be nbo mi na o fe da bi gba to ke ba yan ba tin lesson si ni wa won ma buru si ta wa no ma fi royin awon kan laujo wa ta won si lesson brother kini sister ama iwa yi na ni iwa yi na ni ya ma dodo won o se le ri be e ma je sheto ni o ta ti be ni wole si wa mo ni ara nto lo fi ran nabi sallallahu alaihi wasallam ni pataki o la nabi wi o e wa da da o gboro ku loro muslimi o annabi tun sanu wa nu hadithi o juwe bo la ti mo ko wa da da le yan
ke se gba te yan ba se se wa label are pe awo ni wa daada ni abi ba ti ma tanra wa le yo ba ta won kan wa yin pe ah iwa won da won si mo pe wa re o da iwo na le test ara re to mo boya ahsanuhum khuluqan iwa re da bi o da in the same hadith qala an-nabiy sallallahu alaihi wasallam alladhina ya'lafuna wa yu'lafu alladhina ya'lafuna wa yu'lafu test you know him at wo nka lu ko le apply re nje mo riba nabi ti ni wa dada mari kene to mare jama adabi le eni wa re da le ni to le sunma ya tawon yan na le sunma iwa ti nbe lowo ti e o le opo lodo awon eyan elomi o ni won ya awon e ba yan se awon nikan na ni ese o jo anabi sallallahu alaihi wasallam wa yu'lafun awon eyan na o ni ma sa pe ah e ma dodo won ah e ma fo kankan won ah won ma gboro ma gbe yin le mu ki lode muslimi ododo testino tanabi ni ma apply re kemi na ma apply re gbogbo bi o ba wa musumi le ni ti wa owo re ti o je o le sunma awon eyan mumini ododo le ni ti iwa owo re na ja awon eyan o le free lati sunma ba nabi ti rinu sallallahu alaihi wasallam eni oni o free lati sunma nabi eni ti o ni okunrin obirin omade agbalagba bi gbo e lawon imamu nke fun yin no hadith annabi sallallahu alaihi wasallam no hadith ka to gba juma ya aba umair ma fa'ala nugair ro awon omo wa yi la nabi n ba sawada njo na elomi o sawada ri ojo sa le ngogbo gba na ni inu adawu ta tun wa ri ni pe awon eyan wa nso sunna lo ko ti o da se mo ke muslimi generally la nwi ba ma ti wa ri teni kan ba nwu wa kan boya da ma ti eni ti o si da to ye ko na be lohun ko lohun wo yi on pada si dada won tun wa so di pe sunna na dan wo ti o de le yoruba ni olohun sese ni o ma pare die die awon kan gbe ebu ebu nipile sunna ka kenu yo ko pon lenu ko mo yan bu ategbe baba re ati egbe afa re ateni to julo ateni to no to no to asa eyan yasa wallahi abada woni yi fa won odun kan olodun sese ni o ma diku ni beyan ba ti mo bu yan lodo awon kan ko ti se sunna ko ma soro asa olo alai loju ti anabi ori ba won sallallahu alaihi wasallam adakun jama'a muslimin alladhina ya'lafuna wa yu'lafuna ajama test ara wa pelu pe a ese se mo le sunma awon eyan sa awon eyan na le se kini won le sunma mi tan wi be oga wa ni annabi wa muhammad sallallahu alaihi wasallam and practically bo ti gbe hayatu re ba nabi ti gbaye re to make mo wi ken to ma hadith mo fun yin omo kekere ke anasi gan bi omo lo je fa nabi sallallahu alaihi wasallam eni o je pa mo odun mewa ni o ti ni omo wa gbodo anabi ke yin o to le ma lo gbodo yen se mo pe niye ta nabi na ti da lojo ori eni ta nabi fe le binura awon anasi radiyallahu anhu aburo aburo tun wa ni eni ta nabi nda pe ya aba umair ma fa'ala nugair kini je nugair eye keke kan ti n foki anabi ma po ma ile ye kan ti ma fi se ko wa ri ma anabi to wa bi ka abu umair eye re da anabi sallallahu alaihi wasallam wala anabi ngba mi ni madina awon yin o ri ta anabi duro to pe enikan ba soro asiri private life we ya wa anabi e fun mi time mo nne nji mo fe ba yin so awon yen nigba ta won ba ri awon ri pe amatun min ima il madina pe okan nu awon eru okan nu awon eru ni o da nabi do pe en fe ke nikan kan wa pelu mi ba fe ba yin soro mo fe soro nu mi hakadha kana sallallahu alaihi wasallam oro wa da da ta wi ka ma gba siko
nbe laarin oko ati yawo opolopo awon obi loni be lomi ba gbo te ba tele eyan lo to e sa won soko to bi fo won ni won si nriwi ara peju eni to pe njo to ti fe yawo lo ti ni yawo won ogbodo ki won le won ma o ti ni ko gbodo dele won ma o bi di an gbogbo won iru awon bi o se wa inu o se wa dun won banu je lori eleyi to lo yi ni eyin mi o se tun wa de tele fe ma buru re jinu o dun ko le dun aja ma bara wa so dodo oro muslimi generally la nabi ni ki wa wo da ama in particular wa to lo nti e wa ni ka ma gbeyanju pa ba nabi ti se gan la fe se e da ko e ja ju anabi bi wa na o sallallahu alaihi wasallam e ja ju anabi wa muhammad sallallahu alaihi wasallam ni bi wa test to si simple nu alladhina ya'lafuna wa yu'lafun oro enu mi iwa mi ise mi nje emi na le sunma yan nje awon eyan na le se kini won le sunma ni ko si bi ti o apply si toko ati yawo mo wi ni anabi muhammad sallallahu alaihi wasallam ya na wa aisha oro yan oko re de bi pe a leyin keri anabi be tin ri masala si hun ba nabi ba dele e ma ta nabi ma se gbogbo se ile ni ma ba wa se bi ke yan ma ba yan kona ya o fe pon mi ni agbara ri o le gbe o je nbo gbe o o fe mu kini o loke ni a ma gun kini je nbo gun anabi run sallallahu alaihi wasallam anabi ma ba won ayawo re a ma ba won se gbogbo se nu ile ya la wa aisha ni enu pe o bi an ba ti pe run airoju anabi nle mo bi won ba ti de gbogbo anabi a ma ba won sawada a ma gbogbo ona ti yan fi feel free anabi a ma se be ama bi won ba ti de o ma ba yan de be anabi olokun awon ni esi wa sawada ti o tun wa je won o le ti lo masalasi be lori itan anabi muhammad sallallahu alaihi wasallam anabi si se ko ti e to di polohun gbe dide la anabi olohun o sise lodo yawo re Khadija radiyallahu ta'ala anha eyin ma bi won tin royin annabi pelu amana polopo awon ta n gbo loni n fowo kan ni lemi ya asiro pe ba ti ri won a ro pe won gba amana le lowo jamba won elomi n jamba amana owo ko de lomi n jamba amana obin gbogbo eleyi inu sunna nabi ni ke wa yan da o ni gbogbo awon ona tan kakale o n sise lodo yan o gba o sise o fi o saye po amana o ni o ma ba won moju to bi kan jori sunna lara re pe ah ba won sunna iti ri mu ni daada la n wi o ni daada bo wa ladugbo ni won ori o ya wa won da iwa won da koda je wa re o da si eni ti e se muslimi pelu ọpọlọpọ ọtan tẹ ma gbọ ni ọrọ kọrọ ọrọ ọrọ ni ki won pe ida ni islam o fi fan kaye ọpọlọpọ awọn to wonu islam iwa awọn muslimi won ri majority of awọn asaju wa to gba islam ah ba ti ka je ma lo jina nle yoruba yi ta n jagun kẹnikan to wo ko to gba islam but n ti won ri ya iwa lo da bayi torí pé kí wọn ó tó wá mọ́sálásí wá bá yín pé ẹkọ wa nírun ẹkọ wa láwẹ̀ nǹkan kan wọn kọ rí o nígbà wọn bá rí ihun ni wọn wà wá bá yín ni ó tó kan irun ni ó tó kan àkídà ni ó tó kan àwẹ̀ ẹ dákun ẹja jẹ mínà làbínà yá làfúnà wáyù làfún ìmọ̀ràn mi sí gbogbo jàmbá ni olóyìn ẹja gbìyànjú in whatever respect mo ti mú àwọn examples díẹ̀díẹ̀ wá iwọ ọkọ da síyàwó ìwà ìyàwó náà da sọkọ bàbá sọmọ anabi wa muhammad sallallahu alaihi wasallam anabi ṣe bákanjọ kan ọmọ ọmọ anabi sallallahu alaihi wasallam wọn là anabi wà lórí irun anabi wà pẹ lórí ìforí kan lẹ ju bíjí máa pẹ lọ kíláàdé ṣèṣe pé nǹkan kan ṣẹlẹ nǹkan kan ò ṣẹlẹ kí lè excuse anabi njọ náà anabi le ẹrọ ọmọ mi yi ọmọ ọmọ rẹ ni o ọmọ mẹlo mi o le de palo rẹ ọmọ rẹ gan le de palo rẹ awọn ẹya ni o ti ma sọ pe
so gboho no ma do baba yin e ba ta file file ese ese itan tin so bo yi anabi sallallahu alaihi wasallam ni nkan ko sele omo yi lo gun mi ni ogun mi leyin bi tin tin kirun fakaritu an uajilahu in si fe kan loju ko tete bole anabi sallallahu alaihi wasallam baba ni ama so ama re example examples examples ama akori gbogbo e na la nabi ti so ni alladhina ya'lafuna wa yu'lafuna be yan ba ti ni eleyi gbogbo ntan wi yo free nbe ati ni bi se ni ati ni boya be yan ba nsowo je ka won eyan ori nijo ni clip kan imma okay oda pon do ni inu me dun pupo mo sadua fe ni na mo mo pe olorun lo mo ya adua to na ti gba ti o mo ngba awon eyan ti won fara ni gbogbo aye awon ni pos awon eyan wa to lodo re e ro polopo an to to waju re ye se muslimi won ye se muslimi awon o ni qurani me ji won okay iwo na qurani won iwo ni qurani ti won gba se be ti ri na ni afa yi won ni ohun 100 naira bi 50 naira re tin charge tele ko to di pe currency swap de telomi wa ri un opportunity ati lowo gigi ni ko sal barka bi ro owo be o ko da bo ba ni ape nta n winu awon imo mo wo opolopa to do waju re won ojo muslimi pelu je ka won ti ese muslimi no ti kun ori opo se sunmo opolopo awon to wonu islam to fanu be na ni ka apply re si sunna nabwa muhammad sallallahu alaihi wasallam aje wa wa oje sunna owu awon eyan ero opolopo ntin sele loni yi mo bi enikan jo ni mo ni baba pe bi won na ti ri ni to nwo sunna lokere so se gba mbure ni lori facebook wa ndoko si nti oya tebati bi asa yan eya reko ma lo hours lori enikan se bayi o wa mo nle re njo bayi ngba ta wa se njo bayi inna lillahi wa inna ilaihi rajiun ni bi ti lana ni ngbo yan yi pe awon kan bere aluwa la lati ese da wa joko ti en ti won wi yen si yen ni dakun e ja woye soro annabi yo sallallahu alaihi wasallam alladhina ya'lafuna wa yu'lafun mabela subhanahu wa ta'ala lo masaje wa gbo woda ko se wa leni tawon eyan ma ri islam o ma wu ani tawon eyan ma ri sunna annabi o ma wu se tori bo ba ri be agbalada to po o la yahdi allahu bika rajulan wahida khairul laka min humurin na'am anabi ni kọlọrun o tatara re fi eyan kan soso mana o lori fun oju gbogbo oro aye te eyan ko ki lo olorun ma sa se be fi da teyin o olorun ko gba we ti an gba na ko gba gbogbo ibada wa ko si ja se pupo re laye ati laye ro hada wallahu aalam wa sallallahu wa sallama wa baraka ala nabiyyina muhammad wa ala alihi wa sahbihi ajma'in awon chef wa ki oba deda ko ba san le san lori le kan si inu wa dun popo lati gba awon afa wa gba ni alejo inu wa dun mo chef ninu do wa ki inu wa dun gan ni bi pe nigbati mo message prof ya yo se won wa ka tun mo ninu mi mimo yin o won wa ni wallahi mo so fa won echo ata jo ran mo sha se pe I felt honored on behalf of the mosque iye kilo fa prof ni I will find time for you ya won wa se ko yen fun wa wallahi ni wa dun ka te ba ran si jo da se meeting enti mo so ni pe e je ka try prof now tori pe to ba so pa won le wa a le fi binu I understand the baje baje I understand the guy bo se wa la ma wa ba kini mo se
gbogbo chat wa ni mo send sori platform awon executives pe ah baba nbo ati gba yan lati npale mo koda okan nu awon omo yawa ti on wa ni America bo se gbo bayi lo ni ah e da kun yin so wa ni to po lati fi sebun fun prof o won de send the change kekere kan si mi pe e ba n fun won wallahi mo se nsoro en sin mi ti so prof tele mo wan so mo ni she can send the voice note yin yi si prof won ni won ni ki ma mind pe won ni ko need bi pe but kin sa jise a ebo yen fun won e ko lon ko ba so mo ya wa na ni esan olore akoso en kokon wa na ni esan olore ami ni fe ka gba asiko prof ju sugbon interview pe ki won ba wa so ron sin na ni pe lay opportunity is that to ma be akade book next year le lati sin ko lon ko ba wa lore mi won ju next year lo so ati gbo wa na ati gbo wa na so me moti abani hayakumullah bi abi bere kan bi meji ti na to ba ni bere kan tabi na ya stars ya check to down very mo lo ti pe in fact e gbe mo re yin ojo ti en fa oro yen mo wa lori joko mo yanju oro kan ni ori phone so mi ti e da si rara bo se wa re se inu mi dun inu mi ti e dun so awon prof ba yin je nton so lojo yen ni pe ti mo gbo don so ni pe e da pe eyin le nso wi pe a ma e ma lo phone na le janna No. Ko need the story. Eh ma lo phone la janna. Awon kan wa so yiga phone bi ti ba wo ara janna koja phone. Eyin wa so yiga bi Olorun so pe anything kan kan be anything bad no. So e ma restrict Olorun. Ko ti da awon lo mo wa won ba wa yanju re. Olorun san ile san dada. Aba be lo Samsung ni. Mo ro pe eyin na le ibere meji na la lagba eyin na le gbe le bere meji. Alors san ile san dada eri idahun si ebere won alakoko won ni npa amaran ta gbara wa pe ara won practical steps ni baba n so pe ki wa yan da ko se ni ti o ni wu ki wa re o da
bo kini je wa yan o da ibi to popolopo tin fail ara tin je ki iwa o da oni ke yan o le mi dariji ko ma ya re musulmi seri gbogbo bi ti en ka luku ba ti do pe bo ba won ko kun ni gba teni ke jina si ni mi no ni gba labo ko si iwa won o le da si ara won o ba ke ba si be ma gbe lawujo ni on le je je pe wa nabi sallallahu alaihi wasallam ara kunrin kan wa o feel bi ha gbogbo be mi tin ni ki wa mi o da to awon tin be legbe mi iwa won o da kodo nso de bi pe uhsinu ilaihim wa yusiuna ilayya asiluhum wa yaqta'unani wa nabi oni ama de bi ko awon malebi de mi yo da fa gbogbo daada be mi se npe ki nsumo won awon ja mi ni ah emi se daada si won aburu aburu la won fe opolopo na ni o ma neru kesisi ba won o le ni ti elebi o le ni ti elore ko do le jejan ma masalasi ama nabi sallallahu alaihi wasallam sa nabi wi fokunrin gba o ba ti ri be yan bu ni wonu won na yowo si won anabi na sori be na ah baba e pe bo ti ri lo lori igba ti yan ni atun ki oku orire tori pe eyun gan to nto lohun o fi ma wa pelu re against won seri oro gidi la fa so pataki julo won ni to ba ni se pelu pa fe gba eto tori gege bi omo ni a ma leto lodo ara wa a le raja a le yawo nkan wa le gbo sodo ara wa anabi sallallahu alaihi wasallam ti o ti ro gbogbo eleyi kale o ti fu wa lara re anabi wa muhammad sallallahu alaihi wasallam anabi ni rahimallahu imra'an aw rahimallahu 'abdan samha idha baa wa samha idha ishtara wa sam'a wa samha idha iqtaba kilo gbo ikaji dijale nanu anabi lolon banke arakunrin muslime kan abarabirin muslime kan na kilo fa dua anabi ni koda bi o ba taja na pelu ro oni mu kankan kan pe ah afi kini won pe o eyan gbodo le mi kini kin tun wi lona mi mo ni dariji le kan amojuku o bolon ti dawujo mo niyan ni pe bi to nka ruku ba ti du olori pe mi o gba pe iwo na o gba pe koni di iwo na awujo le dun ko le si wa ri laarin wa o bi si ni inu ti olohun o tori e keyan oni koda bi o ba ipo na lo ni o nti o ta yoro mu ni iyan ni pe yo ma foju fo awon kankan ituma samahanu yo foju fo awon kankan bi o ba ra be bi o ba ta koda nabi ni koda bi o ba sin yan ni gbese koda bi yan ba je lowo na tori na amojuku ima kin yo si ma laniyan pe to ah emi na mo leto kin do pe afiko se kini ngo pe to mi ni ama mo fi le fo lohun eyi hun ko da fi be lohun to ba nwa lodo lohun gbogbo nti yan ba se ta'atan lillahi azza wa jal inu awon turuku wasila te yan fi toro ore lodo lohun lo wa tori na ni kukuru ogun e oni ka la moju ko funra wa ka ma do ndo pa fi kin gba gbogbo nto to si mi baba tin jule fun ra wa leko kan insha Allah ta'ala olohun o je re po ma wa yo je ki wa wo da sira wa ka si ma gbagbe awon ti o ma fa ki wo ma da sira won na anabi juwe o juwe oko kan fun wa la pe juwe ni wala yabi ala bai akhi wala yaqtub ala khutbati akhi gbogbo awon eleyun ti la tahasadu wala tabaghadu wala tadabaru gbonji fa iwa ti o da nanu nabi ni e ma binu ara yin e ma yan di laarin ara yin o ni adanwo ara adanwo ti mo ni kolohun o ba wa ka ku nle be yan ba pade ba ti wa masalasi nisin ba ba pade ara wa njon lokere lati ma salama sira wa o sunna ni o salama sira wa ma ju laye lo Nigeria sheitani si da oro wu ma wọn kan loju afẹ se hajiru a
fesi haji ubayina lo ma hajara ajuru mubtadi ajuru alasi lo awon alfa olon o san wole san daada ti sola ti jo un pe eleyi ese pile ipile ni ofsho sala e fa sala makale ara yin hadha huwa alasl exceptional case leleyi un pe to ba need you e apply iru ji abayi fa won to ba to si te ba ri pe yo wulo fun won ele o gbeyan na ni ajuru ri o wulo fun mo ro pe nje ijo na ni ni ogbo ma so mo fun won example kan mo ni nigbati eran mo nle we o wa ri report lati ile we pe omo yi n se bakan n ko se dada baba wa ro pe oda pocket money re tin gba ni oni gba mo pe o wa gbere owo lola oni o si kini o so wo le we report mo get lati school re oda se gbogbo omo le yin won so ni owulo omo mi n tin reti tele nanu in lo garage o fe we won ka tele na bi daddy guji ni o so wo le so se ke bi ma lo pa won le we ni yo si ra won ka ti o so gun na gbe ma bo kilo won a me tele omo mi enu pe e withhold the pocket money re won yo si bo ekun eh daddy o da mi ni se be ma idiya ke a ma apply re bi ti o ba ti se kini bi ti o ba ti wulo ni on ni gba awon alfa sunna lati johun a ma pe hajiru se bima taqtabihi al maslaha bima taqtabihi al maslaha mi se to ni wa da rude loni hajiru lo de asilu lodo elomi o gba gbe gbogbo haditha annabi muhammad sallallahu alaihi wa sallam anabi ne ko leto e woni lil muslimi an yahjura akhahu fawqa thalath wa idha hayyitu aya qur'anin wa idha hayyitum bi tahiyatin fa hayyu bi ahsana minha aw rudduha awon pile niyan a se wa mo ito je pe exception ni e me lo lo sele loju aya nabi sallallahu alaihi wasallam ni gbogbo lo ta nabi e se dawa awa so yun di pe on ni pile wa di pa ma woju a to salama e salama se lomi yo gbenu oke bayi ni o da o ogben tin promote iru re ebere olohun ara nti eje wo da nanu kini bo ni wa inu re se fe dun seni tori o ti o ki o bo ni inu re o se dun seni ti wo na ki to gbenu oke tori na e dakun bo ti jenu e ja gbin e du ka jina si gbugbo awon ta nabi ni a jina si sallallahu alaihi wasallam ka si ni e mi darijin ka le mi amojuko koda ka ma wo gba nba emi na ba do lori pe ni gba o mo mo gbele ile tori tolohun olohun o se ran fe ni kokan wa ibere yin keji nba ni ka so yin odi gba lecture al yawmul akhir ni abu abdurrazzaq ni awa so loni aro oro yawmul akhir ile yin tin bere kale yi won ni lali janna nje yin o lo phone abi ko ni lo phone esi lori e ni pe awo ma ama koda be yan ba lo fonu yi ta mo ni pe ke se ru fonu daye se ri gbogbo fonu to jo wa loju yi nisin a mo yi tin to nbo lola o awon to gbaye ni 20 30 40 years ago awon omo yi ti awa so di baba nkan mi na loju awon na loju wa ke tin yo tun ruru ile lati jenne cellula se motorola ngba tin se se denu tori na ka ma wa carry the way pẹ̀lú bí irú bí gbadun iphone ló ṣe tó nǹkan kan yìí ọmọ yìí tó ń bọ̀ lọ́la àmẹ́yìí tó dá wa lójú nígbà nẹ́bí sọ̀rọ̀ sọ̀rọ̀ anẹ́bí ni lẹ́yìn ṣàfihàn jáde ní máa fi dúníà ilẹ̀ asma wàfi riwaya ilẹ̀ asami àwọn riwaya àjọ afẹ́rọ ibùn abbas rọ̀bì allahu anhu ibùn abbas nínú amaru eléyìí láwù xukumu rọ̀fẹ̀ inú tí ibùn abbas ò ní fi làákàyè sọ lásán bí ibà ìpọ́gbọ́n kankan lọ́dọ̀ anẹ́bí àwọn alfa ni lahu hukumu arrofa ibn abbas ni gbogbo ti n bẹ láyé yìí bí nǹkan kan bá ń bẹ ńbẹ láli jẹnna o kọ lásán ni òun ni mo máa ń kìlọ̀ fáwọn kan àwọn kan wá approach mi ńgbà kan ìtumọ̀ sọ́rọ̀tò fatih àjùzù amalede yorùbá tí mo túmọ̀ ní ọdíò ní madina wọn á ní àwọn fẹ́ ṣe sí fídíò
mwani woje nri ngba ti won ri gbogbo bi olodun je nda ko ruman gbogbo awon eso aljanna won wa lo oja kini kan won wa ya awon eso muna nti ibn abbas yi na ni eso aye ojo talijanna o enu nti o ya le papo o ko lasan ni ama peru taye yi wa ni belal jan e ogbon tin ja aljanna ni mala ay aynun ra'at wala udhunun sami'at wala khatara bi baliha aljanna no awon adera ta aljanna oju kan oriri eti kan gbori koda ko wuye loke ni kari baba ti mun awo ma o baya lo fonu aljanna o anabi o wi fun wa sallallahu alaihi wasallam ama yi to wi fun wa ni pe koda be yan ba ti e need phone ni